You are worthy. You are worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Elaburu ikao. Oran mo ni shafaya ti o. Aran ni ba ni lo. You are worthy. Oba to gba mi la o. Alawa ina o. Iwo ni kan lo bo ye o. You are worthy. You are worthy. You are worthy. Iwo lo ni You are worthy. You are worthy. You are worthy. Let me know me, Baba. Of my praise. Baba, I want Baba. Lion of the tribe of Judah. King in his majesty. Ruler of the universe. I tremble at your feet. Lion of the tribe of Judah. King in his majesty, ruler of the universe. Okay, Bobo, enjoy it. Thank you, Olori. I cast us out, Moleki Bobo, and it is a banning be, Lord Kodje Solua, Yodara Fowa. Amen. In Lue Kitty, Pataki Jula, Break it, near Bobo Kabi, see why you two of my test, why you see. Gbogbo agbara to ba wi pe won ni fi aye gba alaafia lekiti ati ni adu ekiti iru agbara be apare lojiji so like si mo ki baba mi kabiyesi onikun ti temi dire like si e se sa oruko mi ni woli ati ajirere olu alo ti mo je baba ori oke anu erio ekiti awon eniyan mi ti won de tele mi wa si bi kin to kin fi won wa ni se ki o kan a woli agboluto pe adeyemo lati ori oke ikoyi awon na tele wa wa si bebe kwara ds ni Christ Apostolic Church so awon alufa wa ti won wa leko ati awon bi ti ise ranse wa de duro awon na wa be ki gbogbo idide duro le kan sojo ke ki kabiyesi metro agbaye won wa bi fitness ogunbusu yi esa oruko mi ni oluwa lole kan si olohun fun wa ni ore ofe lati pe ki a mu ise ranse wa si ilu adu ekiti bi o ti le je pe adu ekiti ni mo ti kose briefly ani milaye atijo ati olokada ni ilu adu ekiti ni 1990 soke lo ṣugbọn adu ekiti na ni oluwa ti pe mi ti rin ajo ti pe mi lo si ori oke erio titi di oni ijo ti olorun ti owo wa gbe kale ni adu ekiti baba wa olu eye bi okin ni omo ko awon ogoro awon iranse olorun wa si ilu adu ekiti ni ojo sunday ose yi lati wa si ijo yen wa ni bi nmpc mega station koju ese meji si ibi bẹyẹn igba ti baba olu eye bi okin gan gbo saturday na ni ki n fi iru emi si pe ki won le tele wa de ibi bi pe àwọn fẹ́ wá kí ẹ̀yìn náà pé àwọn fẹ́ mú wa wá bí ọmọ láti wá kí kábíyèsí ṣùgbọ́n àwọn aláṣẹ wọn ran wọn níṣẹ́ ibi tán dẹ̀ wà náà yẹ kémi náà wà bẹ́ẹ̀ mo wá sọ fún ọ pé àdébẹ̀ lónìí wọn wá ní àdébẹ̀ o àwọn fún ara wọn bọ̀ wá tún kí kábíyèsí délé ní orúkọ ọlọ́run àti ti ọmọ wọn pé ọmọ wọn olú alọ́ ló wà fún ní orí ọ̀fẹ́ láti kọ́ ìjọ sí adó ekìtì lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ara adó ekìtì o ṣíṣà ẹ ṣe kábíyèsí so mo wá kí baba ni for the first time ni mo kọ́kọ́ ní orí ọ̀fẹ́ láti dé inú ààfin lónìí mo dẹ̀ láyọ̀ láti rí kábíyèsí lẹ́ẹ̀kan sí kábíyèsí ọ̀gá ẹ ṣíṣà mo dẹ̀ kí yín náà lẹ́ẹ̀kan sí
loruko Jesu ilu Adoekiti yo ba wa ma tesi waju si mo ni ilu yi o tesi waju si ati kristeni ati elesin muslimu ati elesin abalaye gbogbo wa lapapo agbara olodumare yo gbe aye wa ro si ilu Adoekiti yo de ma tesi waju so erediti asewaki kabiyesi loni ni e bi o tile je pe ki n se ohun ta fe se lo fi ye ki koko de afin ṣugbọn ona ni o po die ni waju mi ti baba ye bi okitan ba de bi awon na le so die pe ni toto omo yi o ma n bisi ni won ba so e ma binu pe o pe die ka to yoju si yin e se kabiyesi so ibi ta se wa ki yin ni e se sa agbo adolokun ati lokun kabiyesi o dawo agba I'm going to go to the radio. Alu lona yanu eso le gani okada ati se brikila awon kan wa saju ti je kapenta ni mo Jesu Kristi omo gbena gbena ajofa kapenta ni na kan to pe ise je owo lọlọrun bi pe ni olùyọrọ ní ìgbà kan ọlọ́run máa ń yan àwọn ẹni tibẹ̀ tá a fẹ́ lò ní sáà kan fún àwọn ènìyàn àdẹ̀dùpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run ń rí ó pè yí ẹ̀sìn gbọ́ ìpè àdúpẹ́ níbi tí ọlọ́run ràn yín lọ́wọ́ dé àdúrà tá a gbà ní pé ẹyẹ padàpadà ọlọ́run má jẹ́ ó kéré yìí àwọn arógbó gbogbo jẹ́ wọn ni wá síwájú yín ẹṣiṣẹ ọlọrun iṣẹ tó lẹgẹ ni bó tilẹ jẹ pé ẹyin lẹ ń gbàdúrà fún wa ó yẹ káwa náà máa gbàdúrà fún yín nítorí pé ìjọjú lásán orí gbígbé orí tútù pàápàá ẹni tó ń gbé lórí òkè ó gbàdúrà wo jíjà lójoojúmọ ọpọlọpọ àwọn tẹ ṣe kú fún àdápadà wọn ọlọmọye orí lórí aya ọlọmọye orí lórí ọmọ ogun tí ó ti ṣẹ òdílé lórí ẹyìn fúnra ara yín torí náà iná wa dùn gidigidi láti gbà yín láti gbò àlùfáà ẹyẹ bí ọkẹ táwa pè ní bíṣọ̀pù níbí torí ní anglican ìlú bá wà nípò tó wà nípa tó wà bí bíṣọ́ọ̀bù ni wá jẹ́ kálíkì ìbò tí wà bíṣọ́ọ̀bù ni la fi pè ní bíṣọ́ọ̀bù nípa tó wà bí kò dẹ̀ sí ẹni tí wọ́n lè dárúkọ ẹyọ bí ọ̀tún mọ́ mo ti gbà pé ìyẹn dáadáa ni torí náà láì tí ì sì níbí tẹ̀ ti dárúkọ pé ó pinnu kẹjọ wá tọkàntọkàn láà fi mọ̀ pé ìyẹn dáadáa lẹ́yìn náà tí àwọn ènìyàn sọ pé àkókò tá a bí jésù ti bù jẹ tó gbà láti wáyé nípò rẹlẹ àkókò ìfífúni àkókò ìtọrẹ àkókò tá a ti àánú ni àkókò yìí bọ́ sí gbàtẹ ẹdẹ wá bí mo mọ̀ pé ọlọ́run awá aróorú wá yín aṣúlò sílẹ̀ wà gbogbo nǹkan tó kù dẹ́ẹ̀ta tó
ta ti n so tele ta n be olorun fun olorun a se fun wa amen tori pe ana o ti gbe 12 hours ti wo le olorun gan na wa ti bi to fe te te bi a fe je odun mewa mewa lo ma wa a fe je keta to ma wa le to wa lana yin o te je ko fura o le wa bo to na ju duwa a de wo ye gbogbo gba to wa ti ma wa yanu la ma sele to wa je yin meji lo tun wa so adura wa mo gba je to wo gba amen ilu adura tori re amen ipule kiti a tori re amen alafia wa ni le wa amen a gidi pupo pupo pe e ka bo a de ba ni pe lowo olorun fun pipe ti olorun pe yin ìgbèhún ìgbé ayọ̀ ló máa jẹ́ ọ̀ kẹtù ò máa gbàdúrà náà máa lọ́wọ́ ó dàbẹ́ ni pé ọlọ́run kẹwàá nínú ọ̀rọ̀ rẹ̀ ó fi àwọn èèyàn ọlọ́run tó kú kẹwàá ó túbọ̀ sí pé ọmọ lójú ọlọ́run ni wà torí náà a ní àgbèrè ọmọọba ká má rí tàǹsáàkì rẹ̀ tàǹsáàkì ọba àǹfẹ̀ ní ìpínlẹ̀ àwọn ọ̀dọ́ tó kù lẹ káàkó ìlú ọlọ́run tó ṣe fún wa ìlú alóyún ìlú aláyè àkókò láàfẹ́ wa a mọ̀ sí orí olùkọ́ jésù. Ṣífọ́ ní ọlọ́fẹ́ tí iye bàbá Akin lórúkọ Olúwa ẹ ṣe sá. A fẹ́ gbàdúrà fún ìlú Adó Èkìtì lórúkọ Jésù Olúwa yóò dára fún wa orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù Ọlọ́run tí ò yí padà Ọlọ́run tó ní agbára Ọlọ́run tí ó mọ ìbẹ̀rẹ̀ Ọlọ́run tí ó mọ òpin Ọlọ́run tí kò sí ẹni tí a lè fi ṣe àkàwé rẹ̀ kò sí wòlíì tí a lè fi ṣe àkàwé rẹ̀ kò sí ènìyàn kan lábẹ́ òòrùn tí a lè fi ṣe àkàwé rẹ̀ a dúpẹ́ ibi tí ẹ ti bẹ̀rẹ̀ a dúpẹ́ lórí àwọn akọni tí ó tẹ ìlú Adó dó a dúpẹ́ lórí àwọn akọni tó ti kọjá àti àwọn akọni tó wà àti àwọn akọni tó tún padà bọ̀ àwa fòkó fún orúkọ rẹ lórí ọkùnrin àti obìnrin nínú ìlú yìí àti Lẹ́kìtì lápapọ̀ olúwa bá ọpẹ́ wa ẹ̀fín mímọ́ bá ìyẹn wa ọlọ́run alágbára olúwa bá ọpẹ́ wa òkú ni fọlọ́run ló kọ́ ọkú ẹ̀ṣẹ̀ àti tọmọdé àti ti àgbà èyí tó lè mú kí àdúrà yìí kọ́ kàn lọ gbófo lórúkọ Jésù olúwa dárí jù ọ̀rọ̀ rẹ wípé bí àwa bá sọ pé àwa kì í ṣe ẹlẹ́ṣẹ̀ béèrè ohun àkọ́kọ́ fún ìlú Adó Èkìtì òun náà ni agbára tí ó máa mú kí àwọn ọmọ ìlú Adó Èkìtì kan máa pẹ́ ní ààyè ńlá láti ṣẹ́jú ìlọ agbára yẹn ó yá kó wọ ìlú ìṣiṣẹ́ gbogbo ọmọ bíbí ìlú Adó Èkìtì èyí tí àwọn èèyàn fi wọ́n gòkè ó tó kẹ́ àwọn ọmọ Adó Èkìtì náà agbára tí ó mú ká pẹ́ níbi òkè àti ibi ààyè ńlá láti òní lọ olúwa ràn sọ̀kalẹ̀ ẹ̀mí mímọ́ ràn sọ̀kalẹ̀ àwọn tó ti wà lókè gbogbo agbára tí kì í jẹ́kọ́ pẹ́ lókè láti òní lọ agbára yẹn kó gbiná sọ̀dà gbogbo májẹ̀fù tó bá lóhùn nígbà kí àwọn ọmọ ìlú Adó Èkìtì kan máa pẹ́ lókè májẹ̀fù ibi lórúkọ Jésù yá kó ń bọ̀lẹ̀ mo ní kó ń bọ̀lẹ̀ gbogbo ẹ̀mí alátakò tó lè máa takò gbogbo ọmọ bíbí ìlú Adó Èkìtì lórílẹ̀‐èdè yìí lókè òkun gbogbo irú ẹ̀mí alátakò bẹ́ẹ̀ ó yá kó gbiná sọ̀dà ọlọ́run dúà dúà ìlú Adó Èkìtì àlàáfíà ó yá ìjọba bẹ́ẹ̀ ní àkókò ti kábíyèsí gbogbo ìjọba tó bá yàtọ̀ sí ìjọba Olódùmarè tó bá lóun fẹ́ fi ààyè gba àlàáfíà ní àkókò ti jọba kábíyèsí lórúkọ Jésù Olúwa pa ìjọba yẹn lá gbogbo alágbára tó bá gbòhùn ní jẹ́kẹ́ fi ayọ̀ lórí ìtẹ́ yìí tó bá lóun ní jẹ́kẹ́ fi fọkàn balẹ̀ lórí ìtẹ́ yìí irú alágbára bẹ́ẹ̀ kó máa ṣubú lójú ìjà mo ní kó máa ṣubú lójú ìjà mo ní kó máa ṣubú lójú ìjà dáfídì ọba ó jagun ṣùgbọ́n ọmọ rẹ̀ Solomoni kò jagun mọ́
kábíyèsí àwọn bàbá ńlá yín ti jagun ní àkókò tí yín àwa sọ yín di sọlọmọnì ìran yìí nípasẹ̀ agbára olódùmarè ìyókù ọjọ́ ayé yín bàbá ẹ ò tún jagun mọ́ ẹni bá ló fẹ́ fi ogun jà yín bóyá nínú òkùnkùn ló wọ̀ bóyá nínú ìmọ́lẹ̀ ló wọ̀ irú alágbára bẹ́ẹ̀ ogun ọ̀run kọ́ máa bá yín dìde ogun sí gbogbo ibi tí àwọn ọmọ orí adé wà pátápátá lórílẹ̀èdè ibi òkè òkun ẹnikẹ́ni tó bá lò fẹ́ gbọ́rọ̀ ibi lòdì sí wọn mo sọ tẹ́lẹ̀ bí wòlíì tí àánú ṣiṣẹ́ fún irú alágbára bẹ́ẹ̀ ẹ̀mí mímá dìde ogun sí i lórí ìtẹ́ yìí ọjọ́ yá di alẹ́ mo ní ọjọ́ yá di alẹ́ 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 ju àwọn bàbá ńlá yín lọ lórúkọ jésù ẹ ò pẹ́ jù wọ́n lọ nínú àánú nínú ìfọ̀kànbalẹ̀ nínú ọrọ̀ nínú àṣẹ lórúkọ jésù ẹ ò di alẹ́ mo ní ẹ ò di alẹ́ mo ní ẹ ò di alẹ́ gbogbo ọbà láìsàn nípa tẹ̀mí tàbí nípa ti ara lórúkọ jésù ya kó bá iná jáde akọ wípé àyà yóò bá àlejò yóò fi ìbẹ̀rù sájáde níbi kọ́lọ́bí wọn mà límọ̀ sí dàbí kápáyà gbogbo agbá ọfà ìrí èyí tán lè mú káàtì ta sínú àgọ́ ara ìgbé máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀ máa pa sára fún wa díẹ̀díẹ̀ lórúkọ jésù ya kó máa ń jáde akọ wípé àlàáfíà mi lèmi yóò fi fún yín bẹ́ẹ̀ kì í ṣe bí ayé ti fi fún ènìyàn ọlọ́run àlàáfíà kó bá wà fún yín ní àlàáfíà mo ní kó fún yín ní àlàáfíà mo ní kó fún yín ní àlàáfíà mo ní kó fún yín ní àlàáfíà omi ara yín ẹ̀jẹ̀ ara yín agbára olódùmarè kó bá mi là á kọjá mo ní kí ẹ̀mí mímọ́ kó là á kọjá kí ẹ̀mí mímọ́ kó là á kọjá láti orí dé ìkànnà ẹ̀sẹ̀ ọ̀rọ̀ agbára jíde olódùmarè ó yá kó bá mi bí ayé ní ọ̀rọ̀ náà mo fi ẹsẹ̀ kan ibi lónìí lórúkọ bàbá ọmọ ẹ̀mí mímọ́ àyípadà sí rere lórúkọ jésù ó yá kó bẹ̀rẹ̀ láàfin gbogbo àwọn olórí bàbá áńkẹ́lì ìpèníjà ní gbogbo ọ̀nà lórúkọ jésù ó yá kó dà pọ̀ máa yé wa mo ní kó dà pọ̀ máa yé wa kó dà pọ̀ máa yé wa kí ó dà pọ̀ máa yé wa gbogbo ẹ̀yin ìgbìmọ̀ kábíyèsí wa ní ìlú Adó Èkìtì bí ẹ ti dúró ti bàbá ní gbogbo ọ̀nà láyé ogun ọ̀run adúró tì yín àwọn ọmọdọ́mọ yín ogun ọ̀run yóò dúró tì wá lórúkọ bàbá ọmọ àti ẹ̀mọ́ ọjọ́ tẹ̀ náà yóò di alẹ́ mo ní yóò di alẹ́ ẹ ò ní fi àìsàn ẹ ò ní fi lò gbà mo ní ẹ ò ní fi àìsàn ẹ ò ní fi lò gbà ọlọ́run dúà dúà òkò ni fọlọ́run lókè ọ̀run sọ́ọ́nì àná ṣòkòtò ká ẹ̀wù kan ni mo fi wọ Adó Èkìtì ṣùgbọ́n mo nílé Adó Èkìtì mo sì tún nílé Olúwa sílẹ̀ ó túmọ̀ sí pé adó a máa san àlejò púpọ̀ ẹkún ni mo sunwọ ìlú yìí ṣùgbọ́n ó padà di ẹ̀rí fún mi gbogbo àlejò ní ìlú Adó Èkìtì tí wọ́n wá ṣe àtòpò níbí lórúkọ Jésù Olùgbàlà Olúwa túbọ̀ máa fara tù wọ́n túbọ̀ máa fara tù wọ́n túbọ̀ máa fara tù wọ́n a wá ń lo èyí láti bèrè fún àwọn iléeṣẹ́ ńláńlá sí ìlú Adó Èkìtì ní àkókò tí kábíyèsí lórúkọ Jésù Olúwa jẹ́ orí bẹ́ẹ̀ Olúwa jẹ́ orí bẹ́ẹ̀ ògo ni fọlọ́run lókè ọ̀run àwọn ẹlẹ́sìn kejì Olúwa kó bá gbàdúrà fáwọn náà kí agbára olódùmarè kó bá wa bí ayé wọn náà kí ogun òkùnkùn kó má ṣe nípa lé wọn lórí kí ogun èṣù kó má ṣe nípa lé wọn lórí a béèrè fún ìṣọ̀kan fún gbogbo àwọn ẹlẹ́sìn lórílẹ̀‐èdè nàìjíríà àti Lekiti state olúwa yọ̀ dábẹ́ ìbẹ̀rù rẹ olúwa fi sọ́kàn wá ọkàn láti mọ rò pé a ó fi ayé yìí sílẹ̀ ní ọjọ́ kan tí ohun gbogbo yóò dópin tí a ó fi mọ̀ pé ìrìn àjò ayé kò ju ẹsẹ̀ mẹ́fà irú ẹ̀rù bẹ́ẹ̀ olúwa fi sí gbogbo wọn náà ògo ni fọ́lá lókè ọ́ ìjọba ọ̀run lè ronú ìlànà àtàwọn àtẹ̀yìn gbogbo ayé mi wà dé lẹ́ẹ̀kan sí ìjọba Èkìtì sí olúwa jẹ́ òtù wá lára ti federal jẹ́ òtù wá lára gbogbo àṣejọba nípa ti òfin Lekiti olúwa bá wa dì wọ́n mú olúwa gbé ayé wọn lọ
mo gbadura yi o ni gbogbo awa to wa nbi gbogbo ma je mu iku ojiji emi mi mo ba wa ji da amen eku iroju opin odun gbogbo wa ti a wa ni bi ibo ni ki wa be amen eru ti awon oda awon odo ti won ma ndi pelu ibanuje ta so pe mo lo be olorun a je ka won to ku sojo fun o iru eru ibanuje be mo ni ta sile wa Pata mira ola iwo ni
O fi ami han. Iyato laarin awon to gbe. Iyato laarin awon to yan. Iyato laarin awon to fe lo. Fun igbeleke oruko Jesu Kristi laye. Baba gba opo. Amen. Adupe pe o ti je ki ranse yi o ku sona bi ajo. Adupe pe o ti je ko sona. Adupe pe o je ko peyin da. Adupe pe o je ko dida kuda. Kekere la yi o. O so fa won eniyan. Oni Jesu ti n bo. Amo ko ti de. Bi bo e o salaye awon kan to ma sele. Igba to pari alaye yen bo te je pa awon kan won ti sele. Oni ibere gbanju ni gba dupe wu pe o kawaye o sawa kuro ninu awon ti o ni foju ri ipanju yi nitori pe agba owo baba si itesiwaju ipe yi baba tele to wa sole si ilu Ekiti a fi ewi lati n bo ewi soro oni won wa gbo oni sugbo na ro pe eyan kan ti tobi abi ese ajero ana so loju mi won ni o ro pe eyan kan ti tobi ni olojido gan gba ti o ti mo lu ara o ni pe omo bibi ilu imo ni be ni a o ba mo ni eri nigba ti iranse olorun to wo afi olojido olojido ati iyawo e won kunle o gbadura fun a o firan mi o eleda aro aye maje o jabo amen maje o jabo amen maje o jabo amen maje o jabo amen ori ako gba gbara laye ati lorun owo re lo wa agbara ta fi tubo ma po si ta soro ti a se atele ta wo ru afi to tuju ru afi iwi lo ta mo wi pe wo ni iwo be oluwa tubo kan ni agbara amen ile ise iranse yi o ti bere ni ilu yi ni oruko Jesu gbogbo ẹni tó bá fẹ́ ohunkóhun bí ti solomoni ọjọ́ kìíní ìránṣẹ́ wà bí kò sí níbi àwọn wòlíì tó fẹ́ ṣiṣẹ́ ilé iṣẹ́ ìránṣẹ́ wọ́n ti wà níbí báyìí wọ́n ti wà ní àwọn angẹ́lì tó fẹ́ ṣiṣẹ́ bí wọ́n ti wà ní tí ẹnikẹ́ni tó bá gbé òkú wọbí kó dàlà yìí àgàn tó wọbí kó dẹni tó ń bí mọ ẹni tí ò lọ́kọ kó lọ́kọ tí ò láyà kó láyà ẹni tó ń wáṣẹ oríṣẹ àwọn ohun rere tá a fi máa pókìkì ìgbé olúwa jẹ kó túbọ̀ máa gbé àti pé kó ti gbọ́ gbogbo ẹ̀yìn ọkàn tẹ́ dìde tí ẹ̀ ń bá ìgbé jọ jáde tẹ́jọ ń wọlé tẹ́jọ ń jáde tẹ́jọ jẹ́ pátá èmi náà gbàdúrà tí Jésù bá fi máa dé àmì sọ àwọn ilé ìta ń ṣe dà mo máa ń sọ ní gbogbo ibi tí bá ti ní orí ọ̀fẹ́ wípé ká dọ́rùn ká padà rí jésù tá à ń wò yẹn ló máa dùn èmi gbà ní àdúrà nínú ohun tí a fi ní dọ́rùn ní orúkọ jésù kò ní dé bá ohun tó máa mú kí èèyàn ó sọ ìgbàgbọ́ nù kò ní ṣẹlẹ̀ sí ẹgbọ́ gbogbo wa àti èmi tí mò ń sọ̀rọ̀ à ní dìdà kúrò ìpè yìí wàá túbọ̀ máa pọ̀ sí i.
Olúwa túbọ̀ máa pọ̀. Àfin ewì, àfin àwọn ọba láìdí, àìjọ máa lọ sí àfin kún Elizabeth. Abẹ́rò pé kò lè ṣe ṣe sí orúkọ Jésù bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ wá. Àṣẹ́gun. Afayọ̀ṣọ́ dún. Jésù Olúwa wa. Praise God. Praise God. Hallelujah.